Jerusalem. Wọn ò gba Jésù báwa ṣe gbà ń bí. Tẹ bá dé Saudi Arabia, wọn ò gba Islam báwa ṣe gbà ń bí. As a matter of fact, mo lọ sọ́dọ̀ Chinese kan ní Guangzhou ní ọjọ́ Sunday. Mo wá sọ fún mo ní kó ṣe kíákíá, mo ní torí mo lọ church. Mo ní bó ná pè bẹ́ẹ̀. Mo ní church, mo ní you know Jesus? Ó lòun ò mọ̀. Ó ní bọ̀ tí n bá mú wá, òun á ṣe kọ́pì ẹ̀ fún mi. Mo wá rí kinní kan bí èrè lórí tébù ẹ̀. Mo ní kí leléyìí. Ó ní òrìṣà tí àwọn bàbá ń sìn nìyẹn. Ó lòun ìyẹn rí tẹ̀ ni. Arákùnrin tí mo ń sọ yẹn mi ò rò pé ju ọmọ 25-27 years lọ. Ọdún 25 tàbí 27. Àmọ́ ó ní owó bíi ṣẹ̀kẹ̀rẹ̀. Ó jogún owó, ó dẹ̀ jogún àṣà. Ṣùgbọ́n lọ́dọ̀ wa ń bí, àwa la fẹ́ kọ́ rí wa pẹ̀lú eégún. Àfẹ́ identify pẹ̀lú ṣọ̀gbó. Ṣùgbọ́n tẹ bá dé Brazil, tí wọ́n bá ki ṣọ̀gbó fún yín, àwa tá a ní ṣọ̀gbó gun ẹ̀rù á gbà wá. In a little word, and to summarize, I want to submit by saying, ẹ jẹ́ ká padà sídi àṣà wa. Mo kí Ọ̀túnba Gani Adams. Lóògùn ọ̀fẹ́ o. Kí ara ọ̀nà kankanfò. Lóògùn ọ̀fẹ́ o. Ẹ kú iṣẹ́ o. Because tí ò bá sí ti ààrẹ, àṣà ti ń parẹ́ lọ. Àṣà ti ń parẹ́ lọ. Mo rí àwọn ọba kan ní ibì kan tá a ti jọ pàdé. Wọ́n wọ jeans àti top. Ó ní ibi tá a wà yìí, ó ní òun gbọ́dọ̀ wọ. Mo níṣẹ́ kábíyèsí, ẹ̀dẹ̀ mí ní nǹkan tẹ́ sọ yẹn. Báwo lẹ ṣe fẹ́ promote àṣà? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí a promote àṣà wa. Àwọn alálẹ̀ àgbè wa o. Àwọn alájọṣe á bá wa ṣe o. Ọkọ̀ kì í pàjàpá, ọkọ̀ ò ní pa wá o. Ọkọ̀ kì í pàkẹ́rẹ́, ọkọ̀ ò ní pa wá o. A máa ju wa ṣe o. Ẹ ṣeun o. Ìrètí bàbá wí, ìrètí kábíyèsí.